Ẹ kú dédé àsìkò yìí, ẹ kú àsìkò yìí, ẹ kú ọjọ́ mẹ́ta. Ṣàlàáfíà mo bá yín. Ọlọ́lọ́ Elédùmarè, afẹ́fẹ́ bí ò ní fẹ́ sí ọ̀dẹ̀dẹ̀ wa. A ò ní sunkún, a ò ní ṣọ̀fọ̀. Àwọn tí wọ́n sì ṣàìsàn tí àìsàn kòrónà dọ́dọ̀ wọn, Ọlọ́run ó fún wọn ní àlàáfíà. Wọ́n ó jáde láyọ̀, kò ní sí ohun aburú kankan. Ọlọ́run ó bá wa dẹ́kun àìsàn tí ó fẹ́ sọra ẹ̀ di nǹkan mọ́ wa lọ́wọ́ lórílẹ̀-èdè àgbáyé. Kí má bàa fi àsìkò ṣòfò, àlọ́ tí a fẹ́ mú wá lónìí ó ní àlọ́ iná, òjò àti obìnrin kan tí à ń pè ní àràǹtà. Àmọ́ kí n tó tẹ̀síwájú, ẹ dákun ẹ jọ̀ọ́, tẹ́ bá wo ìsàlẹ̀ fọ́nrán yìí ẹ rí ibì kan tí wọ́n kọ subscribe sí. Ẹ tẹ bọ́tìnì wọn kẹ́ lè máa ráyè máa gbọ́ wa ní ọ̀sọ̀ọ̀sẹ̀ ni. Ní iwájú rẹ̀ ẹ rí àmì kan tó dàbí àmì agogo ń bẹ báyìí. Ẹ tẹ ìyún náà, ìyún ní ó jẹ́ kẹ́ lè máa mọ̀ tí mo bá fi gbogbo ìgbà tí a bá fi fọ́nrán tuntun tá a bá fi síta, ẹ lè máa mọ̀, ẹ mọ̀ kíákíá ni ẹ mọ̀. Kí wọ́n á lọ sórí àlọ́ ti tòní. Àlọ́ mi dá fìrì gbàgbó, ó dá lórí iná, òjò àti àràǹtà. Ó ṣe nígbà ìwáṣẹ̀ ní ìlú kan. Obìnrin kan wà ńbẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ àràǹtà. Arábìnrin rẹwà púpọ̀. Ó rẹwà débi pé gbogbo ọmọdé ìlú lọ́kùnrin àti àgbààgbà ìlú lọ́kùnrin ni wọ́n fẹ́ fẹ́. Kì í wá ṣe nílùú wọn nìkan, àti gbogbo àwọn ìlú tó wà láyìíká ìlú tí arábìnrin yìí wà ni wọ́n fẹ́ fẹ́ obìnrin yìí. Tí ẹlòmíì bá wò ó á sì fẹsẹ̀ kọ́ gbà ó, tí ipò ń sọ pùpùpù lórí pé ó wo arábìnrin tá à ń wí yìí. Ọkùnrin ni ó wà lẹ́gbẹ̀ẹ́ ìyàwó rẹ̀, yóò ti wo ẹ̀yìn, ìgbájú ni ó fi mọ̀ pé ó yẹ kóun kọjú síbi tí òun ń lọ. Láàrin gbogbo àwọn tí ó wà ń lu tí ó ṣàwù wọ́n láti fẹ́ ọmọbìnrin arẹwà yìí, àwọn alágbára méjì kan wà nù wọn. Ìkan máa jẹ́ iná, ìkejì ń jẹ́ òjò. Àwọn méjèèjì lágbára pọ̀, wọ́n lágbára. Àwọn méjèèjì lérí léka wípé dandan gbọ́n àfi káwọn fi àràǹtà ṣaya. Ṣùgbọ́n láàrin àwọn méjèèjì, òjò ni àràǹtà fẹ́ràn láti fẹ́, òun ló wù ú láti fẹ́. Ṣùgbọ́n iná wípé àkèré ní tóun ò bá dobẹ̀, kàkà kó má dobẹ̀ ni tapá ti tàn òun ni ó yà lọ sí. Bó ṣe wù kó rí, gbogbo nǹkan tó bá gbà lòun fi fún, àfi kóun fẹ́ àràǹtà. Àwọn méjèèjì ti ń fà á, iná àti òjò, wọ́n ti ń fà á ó tójọ́ mẹ́ta. Ó wá ṣe ní ọjọ́ kan, iná wá pinnu pé dandan gbọ́n àfi kí kóun lọ rè mú àràǹtà nílé wọn kóun fi ṣe aya. Olóbó ti ta àràǹtà ńlé, ìpè iná ń bọ̀ wá mú ọ láti fi ṣe aya. Ara lọ rè bá òjò, ìpè iná ti ń bọ̀, tí iná bá débi ṣáájú rẹ, a jẹ́ pé iná èmi àti ẹ kò fẹ́ wọ̀ mọ́nu o, mo daya iná nù. Bí iná ṣe ń jóbọ̀ wíríwírí tó ṣà ń bọ̀ wíríwírí ní àràǹtà bá múrin bọnú. Ó ní iná pupa bẹ́lẹ̀ jẹ́ àràǹtà, òjò dúdú mi níjọ àràǹtà. Iná rèé ọkọ mi àràǹtà, òjò rèé ọkọ mi o àràǹtà. Kàkí ń fẹ́ náà máa fòjò àràǹtà, òjò lọkọ àgbàdo àràǹtà. Iná rèé ọkọ mi àràǹtà, òjò rèé ọkọ mi o àràǹtà. Kàkí fẹ́ náà máa fòjò àràǹtà, òjò lọkọ àgbàdo àràǹtà. Bó ṣe ń kọrin yìí, ó ṣà ń kọrin ní kíkan níná náà ń bọ̀ wìrì. Ẹ̀rù ti bà arábìnrin yìí pé
ṣé ìyàwó náà ni òun wà pàpà wá jẹ́ pẹ̀lú gbogbo ipá tó ń sà láti fẹ́ Òjó? Kò pẹ́ lójú ọ̀hún ṣú dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀, lójú ọ̀hún ṣú, lára táwọn èso gbogbogbò ló ń kùn. bí Òjó yìí ṣe bẹ̀rẹ̀ nu, Òjó táwọn yìí rọ̀ iná náà ń já pátá lábẹ́ Òjó, ó ń já pátá gbọ̀n lẹ́yìn ọ̀rẹ́ yìí Òjó pa iná ni Òjó bá mú arábìnrin aráńtà yìí ló bá fi ṣe aya. Ẹ wá gbọ́ kí ni àlọ́ ìkọ́ wa. Àlọ́ ìkọ́ wa pé bó ṣe wù ká lágbára tó, ó yẹ ká mọ nǹkan tí ó yẹ ká dáwọ́lé, ó yẹ ká mọ nǹkan tí ò yẹ ká dáwọ́lé. Ohun ọwọ́ mi ò tó máa fi gọ̀gọ̀ fa. Bí ọwọ́ ẹni náà bá ya, ó lè fa àpò ya. Nítorí èyí, bó ṣe wù kó rí, tá a bá ti lé nǹkan tá a ò bí èsè tí a kì í wá ṣe dandan ká wá sọ pé dandan gbọ́n àfi tí ká kú síbẹ̀. Ọlọ́run tó ṣe tẹ́lẹ̀ yóò ṣe míì. Eléyìí ni ibi ni wọ́n fi ní ọ̀sẹ̀ yìí. Àmọ́ kí n tó wá máa lọ, ẹ mọ́ gbàgbé bí mo ṣe sọ ńgbà tá a bẹ̀rẹ̀ àlọ́ tòní, ìpè tẹ́ ẹ bá wo ìsàlẹ̀ fọ́nrán yìí, ẹ rí ibì kan ń bẹ̀ tí wọ́n kọ subscribe sí, ẹ tẹ bọ́tìnì kẹ́lì máa ráyè máa gbọ́ wa ní ọ̀sọ̀ọ̀sẹ̀ ni. Bí mo ṣe máa fi lè ṣe ìlọ, ọgbọ́n ló gbà, òye náà ni a ó sì máa fi gbé. Ó dìgbà kan náà.